Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀. Wá gbọ́rọ̀ ìyè kó léyè. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò. No, but you are a liar. I will pull you down. Shall be well with you. Àdàrà fún yín. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Ọ̀tá fẹ́ pa lóko kò ṣeé pa, olùgbàlà gbé mi sókè lójú wọn. Ọ̀rẹ́ mi, kí ló dé tó fọwọ́ lẹ́rán tó forúkọ tẹ̀pá ìrònú? Ṣé kò tó rò ni? Bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni o. Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. Gbogbo kíni? Gbogbo nìṣe níbi tí Olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù. Láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church 1 Ganiu Muraina Close, Ajelogo Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803-629-7770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣù yìí. Everlasting Father, Bàbá ayérayé, I am that I am. èmi ni tí ń jẹ́ èmi ni. We thank you this morning A dúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ yìí for giving us another unique opportunity to be in your presence. wípé ẹ fún wa ní àǹfààní ńlá yìí láti wà ní ọ̀dọ̀ yín. Be thou exalted in the name of Jesus. Ẹ di gbígbéga lórúkọ Jésù. As we are about to eat manna from heaven, Bí a ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ mánà láti ọ̀run, we bound every contrary spirit, gbogbo ẹ̀mí ìṣelòdì la gbé dè. every mami water spirit, Àwọn ẹ̀mí burúkú inú omi, every ungodly spirit àwọn ẹ̀mí àìwà bí Ọlọ́run that we like to surface here this morning, tá fẹ́ yọjú ràn níbí lónìí, we ban them, gbogbo wọn la gbé dè. we cast them into the bottomless pit, A sì jù wọ́n sí ọgbọ́n àìnísàlẹ̀. and I release fire from above to consume them. Mo sì pe iná sọ̀kalẹ̀ látòkè kó jó wọn run. In the name of Ní Jesus, orúkọ Jésù. let this message revolutionize our life individually. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún ayé ẹnìkọ̀ọ̀kan wa ṣe. For in Jesus' wonderful name, I pray. Amen. No more Kò backwardness. sí ìfàsẹ́yìn mọ́. Now, started building heaven right now. Started Ṣùgbọ́n building láti heaven. àsìkò yìí lọ bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ̀run o. Build. Kó o máa kọ́ ọ̀run rẹ. That is your last home. Nítorí pé ibùgbé rẹ ìgbẹ̀yìn nìyẹn. That is your last home. Ibùgbé rẹ ìkẹyìn When you nìyẹn. get there, Tó o bá wá débẹ̀, you will see your reward. wà á wá rí àwọn Where? èrè rẹ. Where you will stay in heaven. Níbi tó o máa gbé lọ́run, Nothing like darkness. kò sí òkùnkùn bẹ́ẹ̀ o. No more weeping. Kò sí ẹkún bẹ́ẹ̀ o. No more sorrow. Wọn ò ní ìbànújẹ́ ń bẹ̀ mọ́ o. The angel Àwọn áńgẹ́lì, will be your servant. wọ́n á jẹ́ Servant. ìránṣẹ́ fún ọ. You will be sending them message. Wà á máa rán wọn lọ bí tó You wù will ọ́. find yourself in a mansion Wà á bára rẹ nílé alárùrù. that have been built Èyí with tí a ti gold. kọ́ pẹ̀lú wúrà. You begin to enjoy. Wà á bẹ̀rẹ̀ sí jaládùn. No more old age. O ò ní darúgbó ń bẹ̀. No more old age. O ò darúgbó ń bẹ̀. No more old. O ò darúgbó mọ́. In this world, Nínú ayé yìí, we are growing old. ṣé là ń darúgbó sí? In heaven, Ní ọ̀run, nothing like that. èèyàn ò ń darúgbó ń bẹ̀. Nothing like that. Kò sí nǹkan tó jọ. Everlasting enjoyment. Ìgbádùn ayérayé ni. But those who go to hellfire, Ṣùgbọ́n àwọn tó bá lọ́run àpáàdì, everlasting punishment. ìyà ayérayé ni tiwọn. They'll be shouting agony. Wọ́n á máa kígbe oró lọ́hùn-ún. I pray as a man of God. Mo gbàdúrà bí ènìyàn That Ọlọ́run. one will not be your portion in the name of Jesus. Ìgbé oró kì yóò jẹ́ tirẹ̀ lórúkọ Jésù. When you no longer hunger for righteousness, Nígbà tó o bá pòǹgbẹ fún òdodo Ọlọ́run mọ́, it is a sign of spiritual backwardness. àwọn àmì wípé o ti padà sẹ́yìn nínú ẹ̀mí nìyẹn. Righteousness is no more your portion. Òdodo kò jẹ́ àkọmọ̀nà rẹ mọ́.
You can steal the church money. o lè jí owó ìjọ lọ. You can walk as you like. o lè rìn bó ṣe wù ọ́. You can bastardize people's life. o lè bá yí ẹnikẹ́ni tó bá wù ọ́ You can jẹ́. kidnap anybody. o lè jí èèyàn gan gbé. You can kill people o sì lè gbẹ̀mí lẹ́nu èèyàn because of money. nítorí owó. No more righteousness. o ò ní òdodo ọlọ́run mọ̀. The Bible says, bíbélì wípé. narrow is the tóóró way. ni ọ̀nà náà. Narrow is the way tóóró ni ọ̀nà náà. that leadeth to heaven. èyí tí ó lọ sí ọ̀run. Narrow means tóóró túmọ̀ sí. it's like let me say this is line that goes to heaven. ó dàbí òpópónà tó lọ ọ̀run rèé o. This is how you be walking bí èèyàn á ṣe máa rìn níbẹ̀ rèé o. so that you not fall to this side or to wàá the máa rìn jẹ́jẹ́ kó wọ́n bá ṣubú sẹ́gbẹ̀ẹ́ until you get to heaven. títí tó fi délé ọ̀run. But the broad way, ṣùgbọ́n ní ọ̀nà gbòòrò you can steal, ó lè jalè ńbẹ̀. you can bastardize people's life, ó lè bá yé èèyàn jẹ́ bó you ti wù can ọ́. kidnap, ó lè gbé èèyàn pa. you can kill people. ó lè pààyàn. That is the broad way torí pé ọ̀nà gbòòrò ni. that enter into hellfire. èyí tó lọ sí ọ̀run ègbé. You are a Christian. kristẹni ni ọ́ o. You are a Christian. kristẹni ni ọ́. The road is narrow. ọ̀nà tiẹ̀ tóóró ni. Narrow is the way. tóóró lọ́nà náà. Tóró li ọ̀nà náà tóró. the way is narrow. Tóró li ọ̀nà náà tó lọ síbi iye. narrow is the way that leads to everlasting life. Díẹ̀ ènìyàn ni wọ́n fẹ́ rìn bẹ̀ o. just a few people walk therein. Ọmọ ènìyàn. O son of man, Kí ni ìdí tí o fẹ́ fi lọ síbi ìparun? why must you end up in perdition? Tóró li ọ̀nà náà tóró. Narrow is the path. Tóró li ọ̀nà náà tó lọ síbi iye. Narrow is the way that leads to life. Díẹ̀ ènìyàn ni wọ́n fẹ́ rìn bẹ̀ o. Few people walk Ọmọ therein. ènìyàn. O son of man, Kí ni ìdí tí o fẹ́ fi lọ síbi ìparun? why must you end up in perdition? Antidote to backwardness. ọ̀nà àbáyọ kúrò nínú ìpadà sẹ́yìn. Revelation 2:4-5. ìwé ìfihàn orí kejì ẹsẹ̀ Just write it kẹrin àti karùn-ún yẹn kọ sílẹ̀. Remember rántí how you initially accepted Jesus rántí o bí o ti kọ́kọ́ gba Jésù. when you were burning and busy for the expansion of his kingdom. nígbà tí ò ń gbóná jẹinjẹin tí o sì ń ṣiṣẹ́ fún ìmúgbòrò ìjọba rẹ̀. All of a sudden, lójijì everything dropped ohun down. gbogbo sì já wálẹ̀. The work of God is no more moving like before. iṣẹ́ olúwa ò lọ bíi ti tẹ́lẹ̀ mọ́. Check your life. yẹ ayé rẹ wò. The fuse of your life has been removed. amúnáwá ayé rẹ ó ti yọ sọnù. The generator is no more there. ẹ̀rọ amúnáwá rẹ kò sí bẹ́ẹ̀ mọ́. It's no more there. kò sí bẹ́ẹ̀ mọ́. The fuse of this light, ohun tí ó múná wọnú kinní yìí the globe has been removed. a ti yọ gílòbù bẹ̀. No more light in you. kò wá sí ìmọ́lẹ̀ mọ́ nínú rẹ. Check your life. yẹra rẹ wò. Cross-check your life. yẹra rẹ wò dáadáa. Am I a Christian? ṣé mo sì jẹ́ kìrìsìtẹ́nì. Do I have a place where I'm going? ṣé mo tiẹ̀ níbi tí mò ń lọ gan. Check your life. yẹ ayé rẹ wò. Remember where you fell rántí ibi tó ti ṣubú. and what made you fall. kí o sì rántí ohun tó gbé ọ ṣubú gan. You have to remember it. ìwọ ló gbúdọ̀ rántí o. Remember. rántí ohun tó gbé ọ ṣubú. Sit down and meditate. jókòó kó ṣàṣàrò. Meditate. ṣàṣàrò. Where am I heading to? ibo wo mo ń dorí kọ. Am I going to remain in this world forever? sáyé yìí ni màá jù sí ni. Check your life. yẹ ayé rẹ wò. A Yoruba adage says, òwe yorùbá kan wípé if a child falls, bí ọmọdé bá ṣubú he looks at the front. ọmọdé awo wájú. But if an elderly falls, ṣùgbọ́n bí àgbàlagbà bá he ṣubú looks at the back awo ẹ̀yìn wò to see what makes him fall. láti wo ohun tí ó gbé ṣubú. You have to look right and left. ìwọ nílò láti wọ̀ tún wò sí rẹ̀.
You have to look right and left. o nílò àti wọ̀ tún wò sí Am I rẹ̀. a Christian? ṣé kristẹni ni mí bí? Am I going to heaven? ṣé mo tiẹ̀ ń lọ ọ̀run báyìí? Have I prepared for that? ṣé mo tiẹ̀ pèsè ara mi sílẹ̀ fún? Am I ready to work for God? ṣé mo ṣe tán àti ẹ̀ ti iṣẹ́ fọlọ́run gan? Physically and spiritually. nípa tara ni tàbí tẹ̀mí. Some have turned themselves to roundabout evangelists. ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé iṣẹ́ aláyípo ló dẹ̀ ń ṣe. They just be going from one place to another. wọ́n á máa yajúlé kiri. Evangelist. evangelist ojúlé dójúlé. Yeah. I greet you in this house. Oh. mo kí ọ nínú ilé yìí o. Gbàngàn. á lu aago rẹ̀. God said somebody is going to die in this house. ọlọ́run lẹ́nìkan ó kú lọ́dẹ̀dẹ̀ yìí o. You will see the whole house. gbogbo ilé á tú jáde. wọ́n á máa bẹ̀rù. Especially women. àgàgà àwọn obìnrin. If they hear death. tán bá gbọ́ ikú pínrín. In this house. ní ilé yìí o. A little boy will die. ọmọ jòjòló kan fẹ́ kú báyìí. All the women there. gbogbo abiyamọ bẹ̀. You see how they start giving the kálukú evangelist. á máa dá owó lọ. Fake evangelist. evangelist ayédèrú. They give him money. wọ́n á dáwó jọ fún. What can we do? kí ni ká ṣe? The word of God is not in you. ọ̀rọ̀ ọlọ́run ni ògbénu rẹ̀. The Bible says, I will not die, bíbélì wí pé èmi kì yóò kú. but to live for the glory of ṣùgbọ́n God. èmi yóò wà fún ògo ọlọ́run. Where is the word of God in you? ọ̀rọ̀ ọlọ́run nínú rẹ̀ dà. You must be acquainted with the word of God. ó gbúdọ̀ súnmọ́ ọ̀rọ̀ ọlọ́run tipẹ́tipẹ́. Don't allow anybody to just to just blow you like a paper. má jẹ́ kẹ́nìkan kó kàn fẹ́ ọ dànù bíi bébà. Be careful. ṣọ́ra. Is it the love of money ṣé ìfẹ́ and owó ni things of this world tàbí ohun ti ayé yìí that you love more than God? ló fẹ́ràn jọ ọlọ́run lọ. Everything that you possess today, ohunkóhun tó o bá ní lónìí it's not by your own might. nípa agbára rẹ kọ́ o. It's not by your own knowledge. kì í ṣe nípa ìmọ̀ rẹ. It's not by your own kì ability. í ṣe nípa ipá rẹ. It is God that maketh person to rich. ọlọ́run ní mú kí ènìyàn kó là. He said, I reign over everything. ó ní mo jọba lórí ohun gbogbo. He's the giver of everything. òun ló jẹ́ olùpín fúnni ohun rere gbogbo. 1 Timothy 6:10. timothy kìíní orí kẹfà ẹsẹ̀ ìkẹfà. Now, godliness with contempt is great gain. ṣùgbọ́n ìwà bí ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. For we brought nothing into this world, nítorí a kò mú ohunkóhun wá sí ayé. and it is certain we can carry nothing out. dájúdájú a kò sì lè mú ohunkóhun jáde lọ. And having food and cloth, bí a bá sì ní oúnjẹ àti aṣọ. with this we shall be content. ìwọ̀nyí yóò tẹ́ wa lọ́rùn. Verse 9. ẹsẹ̀ kẹsàn-án. But those who desire to be rich fall into temptation and snare. ṣùgbọ́n àwọn tí ó ń fẹ́ di ọlọ́rọ̀ a máa bọ́ sínú ìdánwò àti ìdẹ́kun. I want to be rich quickly. mo fẹ́ dọlọ́rọ̀ kíákíá. Àwọn tó dúró dolúwa. àwọn tó dúró dolúwa. A ó tún agbára wọn ṣe o. a ó tún agbára wọn ṣe o. Wọ́n ó fi yẹ gòkè bí ìdì. wọ́n ó fi yẹ gòkè bí ìdì. Wọ́n ó sáré kí ó sì rẹ̀ wọ́n. wọ́n ó sáré kí ó sì rẹ̀ wọ́n. Wọ́n ó rìn àrẹ̀ kí ó mú wọn. wọ́n ó rìn àrẹ̀ kí ó mú wọn. When you wait upon the Lord, tó o bá dúró dolúwa. oh, He will bless you yóò bùkún fún ọ. in His own time. ní àkókò tirẹ̀. And into many foolish and harmful laws which draw men in destruction and perdition. àti sínú wèrè ìfẹ́kùfẹ́ púpọ̀ tí ń pani lára irú èyí tí máa ń rí ènìyàn sínú ìparun àti ègbé. Verse 10, the last ẹsẹ̀ verse. kẹwàá. For the love of money is a root of all kind of evil, nítorí ìfẹ́ owó ní gbòǹgbò ohun búburú gbogbo. for which some have strayed from the faith in their greediness. èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn sáko kúrò nínú ìgbàgbọ́. And pierced themselves
through with many sorrows. wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn lé ọ̀kọ̀. You are running after money every day. You don't have time for God. ìwọ ni owó ló kàn ń lépa ń tiẹ̀ ò lépa ọlọ́run. You don't even think about heaven. o ò ronú nípa ọ̀run. That you can die at any time. wípé ikú lè wọlé dé lójijì. Duping people here and there. ò ń gbájú àwọn èèyàn kiri. Continue. tẹ̀síwájú. Whatever you are doing, tó bá ń ṣe. whatever you plant, ohunkóhun tó bá fúrúgbìn. you will reap it at the last day. òun náà ló kà á ní ìkẹyìn Your ọjọ́. children will reap out of it. àwọn ọmọ náà àtúnjẹ ń bẹ̀. Repent of your sin or backsliding now before it is too late. ronúpìwàdà ìpadà sẹ́yìn rẹ̀ ní báyìí kó tó pẹ́ jù. Return to your first love to God. kó wá padà sínú ìfẹ́ rẹ àkọ́kọ́ fún ọlọ́run. Renew your strength in the Lord. kó wá tún agbára rẹ ṣe nínú olúwa. Isaiah 40:31 says, àìsáyà orí 40 ẹsẹ̀ 21 wípé. But those who walk on the Lord àwọn ẹni tó dúró de olúwa. shall renew their strength. wọ́n ò tún agbára wọn ṣe. They shall mount up with wings wọ́n fi ìyẹ́ gòkè bí idì. like eagles. wọ́n á fi ìyẹ́ gòkè bí idì. They shall run wọ́n á sáré. and not be weary. kì yóò rẹ̀ wọ́n. They shall walk wọ́n á sì rìn. and not faint. àárẹ̀ kì yóò sì mú wọn. Àwọn tó dúró dolúwa. àwọn tó dúró Okay, dolúwa. okay. Èmi tó dúró dolúwa. èmi tó dúró dolúwa. A ó tún agbára mi ṣe o. a ó tún agbára wa ṣe o. N ó fi yẹ gòkè bí idì. n ó fi yẹ gòkè bí idì. N ó sáré kì yóò sí rẹ̀ mí. n ó sáré kì yóò sì rẹ̀ mí. N ó rìn àrẹ̀ kì yóò mú mi. n ó rìn àrẹ̀ kì yóò mú mi. Àwa tó dúró dolúwa. àwa tó dúró dolúwa. A ó tún agbára wa ṣe o. a ó tún agbára wa ṣe o. A ó fi yẹ gòkè bí idì. a ó fi yẹ gòkè bí idì. A ó sáré kì yóò sí rẹ̀ wá. a ó sáré kì yóò sì rẹ̀ wá. A ó rìn àrẹ̀ kì yóò mú wa. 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 Àwa tó dúró dolúwa. àwa tó dúró dolúwa. Tún agbára wa ṣe o. a ó tún agbára wa ṣe o. A ó sáré kì yóò sí rẹ̀ wá. a ó sáré kì yóò sì rẹ̀ wá. A ó rìn àrẹ̀ kì yóò mú wa. a ó rìn àrẹ̀ kì yóò mú wa. Let's wait upon the Lord. ẹ jẹ́ kí a dúró de olúwa. All power belongs to him. gbogbo agbára tirẹ̀ ní ṣe. Only what we need, òun tá a nílò. reconciliation òun náà ní ká bá ṣe làjà. with our God. pẹ̀lú ọlọ́run. Is ready to turn our life around. ó ṣetán láti yí ayé wa padà síre. If there's any paramount sickness in your life, tá a bá rí àìsàn tó di bárakú lágọ̀ọ́ ara he will rẹ̀. send his angel ara áńgẹ́lì rẹ̀ wá to remove it. láti mú un kúrò. Don't allow all these things to set you back. má gba àwọn nǹkan wọ̀nyí láàyè láti dá ọ padà. Then come back to your home. padà wálé. Come back to your home. padà wálé rẹ. Your father is expecting you. bàbá rẹ ń retí rẹ. Padà sílé rẹ, ìwà sàkó. return home backslider. Padà sílé rẹ o. return home ye backslider. Padà sílé rẹ, ìwà sàkó. return home Padà backslider. sílé rẹ o. Lónìí ni Jésù pè ọ́ sákó. today he beckons. Ó pè ọ́ pé kó má bọ̀ he wálé. beckons return home. Padà àsàkó. return o ye backsliders. I've delivered the message. èmi ti jíṣẹ́ o. My neck. My ọrùn neck ọrùn tèmi. is clear. ó sì mọ́.
May God Almighty, kí ọlọ́run elédùmarè, the unchangeable changer, àìyípadà tó ń the ṣàyípadà, one and only one ọlọ́run ọ̀kan ṣoṣo that can kill tó lè and pa revive. tó lè sọ́dàyè. Bless every one of you. ó bùkún fún ẹnìkọ̀ọ̀kan. Bless me as a preacher ó bùkún fún mi bí oníwàásù. and bless his holy kí word. ó bùkún ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú. Rise up on your feet. dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. You have had more than enough. o ti gbọ́ ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́. It is time to àkókò ti tó báyìí. gbogbo ẹ̀mí adánipadà every spirit of backwardness nítorí ohun kékeré. because of little things. Gbogbo ẹ̀mí adánipadà sẹ́yìn. every spirit of backwardness. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. hear the word of God. Ó yá gbiná sọnù. catch fire. Hallelujah. hallelujah. Ẹ̀mí adánipadà sẹ́yìn. the spirit that sent people backward. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. hear ye the word of the Lord. Gbiná sọnù. catch fire. Mo fi ọjọ́ ìpè mi bẹ̀ ìwọ Ọlọ́run. I beseech you, O God, with the day of my calling, Gbogbo ọkàn tó wà lábẹ́ ohùn mi. every soul under my voice, Ìṣòro tó mi ọkàn rẹ báyìí. the problem shaking your soul, Ẹ ò ní rí mọ́. you will see it no more. Wàá ṣe wàá gbàdúrà. You will not pray now. Gbogbo agbára tó fẹ́ fà mí kúrò nínú Jésù. Every power that wants to draw me away from Jesus, Ó yá ẹ la iná. catch fire. 1, 2, 3 go. Father, in the name of Jesus, Yeah. gbogbo agbára tó fẹ́ fà mí kúrò nínú Gbogbo Jésù, agbára. ẹ̀lànà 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 Ẹ ẹ̀lànà. la iná. Gbogbo agbára tó fẹ́ fà mí kúrò nínú Jésù, gbogbo agbára tó fẹ́ mí kúrò nínú ìrere, ẹ máa lànà sọ̀rọ̀, ẹ lànà sọ̀rọ̀. Lórúkọ Jésù ẹ máa lànà. Nílé bàbá mi ẹ máa lànà. Nílé ìyá mi ilé àná ẹ máa lànà. Gbogbo ipá tó fẹ́ já mi Jésù kúrò. Olúwa wa. Ẹ̀gún ìdílé ibi tí mo ti jáde wá. The cause that emanated from my father's house, Ní ìdílé tí mo ti jáde wá. my father's house, Tó wá àfẹ́tẹ̀ ayé mi. that is affecting my life Lónìí. today. Ẹ̀jẹ̀. Blood, Ó yá fi parẹ́. use it to cancel it. Orí mi ni kò ti cancel ẹ̀. Lord, cancel it in my 1, life. 2, 3 go. Orúkọ Jésù. Gbogbo ègún tó bá mi dìde nílé bàbá mi. Lórúkọ gbogbo ègún Jésù. Tó bá mi rìnrìn àjò. Ẹ̀jẹ̀ Jésù. Ní ìdílé ìyá mi. Ó yá máa parẹ́ lónìí. Nídìílé bàbá mi. Nílé bàbá mi, nílé Olúwa ìyá mi. parẹ́. Nílé àná mi. Olúwa parẹ́. Ègún tó dìde pẹ̀lú mi. Ẹ̀mí mímọ́ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù Ẹ̀jẹ̀ parẹ́. Jésù máa parẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. parẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù Ègún máa tó parẹ́. dìde pẹ̀lú mi nílé bàbá. Tó dìde pẹ̀lú mi nílé ìyá nílé àná. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ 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 máa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Jésù Olúwa wa. Amen. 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 Ẹ̀gún ìlú ibi tí mo ti jáde wá. The cause that emanated with me from my hometown, Tó wá àfẹ́tẹ̀ ayé mi. that is affecting me, Ó ti máa fẹ́ di from one generation to another it's nìyẹn. been affecting generations to generation. Ẹ̀jẹ̀ Blood. Olúwa fi parẹ́ sẹ́. Lord, use your blood to cancel it. Mi ò gbúdọ̀ lọ sẹ́yìn mọ́ I láyé. must not go backward again. Ọmọ mi ò gbúdọ̀ rẹ̀yìn. My children must not go backward. Aya mi ò gbúdọ̀ rẹ̀yìn. My wife must not go backward. Ẹ̀gún ìlú mi. The cause upon my hometown Eléyìí tó yọ ayé mi lẹ́nu. that is affecting my life. Tí ẹ̀jẹ̀ parẹ́ Use lónìí. your blood to cancel it. 1, 2, 3 go. Father, in the name of Jesus. Ayaba Sotoria. Every cause that rose with me from my hometown that is affecting me negatively, Yes. that is affecting my ministry, Yes. that is affecting my Ẹ̀gún. finances. Ẹ̀gún Today, ìlú mi. Jesus, use Tó yọ your ayé mi blood. lẹ́nu. Use your blood to cancel it. Olúwa bá Use mi your lé dànù. blood to cancel it. Olúwa bá mi Ẹ̀jẹ̀ lé dànù. Jésù, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Gbogbo ègún tó bá mi dìde ní tó fẹ́ dá mi Jésù Olúwa wa. Olúwa Lord,
gbogbo èpè àti ẹ̀gún tí mo forí gbà látọ̀dọ̀ ọkùnrin. Every spell and curses I incur from men and women tó wá sọ ayé mi di rádaràda. that has turned my life like this. tí mò ń lé tí mi ò bá. I am pursuing without catching up. fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Use your blood to cleanse me. ọkùnrin. Men, gbogbo àwọn ọmọ tí mo ti tàn. all the ladies I've deceived mo lu agbárí fún. that I thought I outsmarted them. agbárí burúkú ni ẹ. It is a useless brain. ẹ̀gún tí mo forí gbà látọ̀dọ̀ obìnrin ní kọ̀rọ̀. Because I incurred from women secretly. tó mú kí n máa le kí n máa bá ohun rere mọ́. That is making me to pursue without catching up. fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ délẹ̀. Use your blood to cleanse me. ó ti sùn. Are you sleeping? 1 2 3 go. Orúkọ Jésù. Olúwa o, gbogbo ègúnkégún, èpèképè tí mo ti forí já, tí mo ti forí kó lórúkọ Jésù. Lónìí, Olúwa wẹ̀nù fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀nù fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀nù fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀nù fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀nù fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀nù lórúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀. ẹ̀jẹ̀ rẹ Olúwa fi wẹ̀nù. fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀. fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀. gbogbo ẹ̀gún tí mo forí gbà látọ̀dọ̀ obìnrin. lọ́dọ̀ obìnrin. tó àfẹ́tì ayé mi. tó àfẹ́tì ayé ọmọ mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. ẹ̀jẹ̀ Jésù máa fi parẹ́. ẹ̀jẹ̀ Jésù máa fi parẹ́. Jésù Olúwa wa. ọ̀tá fẹ́ paná ògo kò ṣeé pa olùgbàlà gbé mi sókè lójú. ọ̀rẹ́ mi kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú. ṣé kò tó rò ni. bíi ti bò ó. ìwọ náà wò kò síṣẹ́ kò sọ́kọ kò sówó bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni o. ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. gbogbo kíni. gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa prophet dr jb kumoloyi ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní the world bible church 1 ganiu muraina close ajẹ́lógo ketu lagos. fún ìtọ́sọ́nà ẹ pè sórí 003 629 7770. ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣù yìí.